Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2025. Àkòrí ìbẹ̀rù Olúwa. Ìwé orin 2:8-2. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Ẹ̀kọ́ àkọ́sórí. Ìbẹ̀rù Olúwa ni ìbẹ̀rẹ̀ ọgbọ́n. Ìmọ̀ nípa ẹni mímọ́ ni òye. Ìwé òwe orí 9 ẹsẹ̀ 10. Bíbélì kíkà. Ìwé òwe orí 9 ẹsẹ̀ 1-11. Ọgbọ́n ti kọ́ ilé rẹ̀, ó sì ti gbé ọ̀wọ̀n rẹ̀ méje. Ó ti pa ẹran rẹ̀, ó sì ti ṣe àdàlú àti ọtí wáìnì rẹ̀. Ó sì ti tẹ́ tábìlì rẹ̀. Ó ti rán àwọn ọmọbìnrin rẹ̀ jáde. Ó ń ké lórí ibi gíga ìlú pé ẹnikẹ́ni tí ó ṣe òpè kí ó yà sí ìhín fún ẹni tí òye kù fún. Ó wí pé, wá, jẹ nínú oúnjẹ mi, kí o sì mu nínú ọtí wáìnì mi tí mo dàlù. Kọ ìwé rẹ sílẹ̀ kí o sì yè, kí o sì máa rìn ní ọ̀nà òye. Ẹni tí ó bá bá ẹlẹ́gàn wí yóò gba ìtìjú fún ara rẹ̀, àti ẹni tí ó bá bá ènìyàn búburú wí yóò gba àbùkù rẹ̀. Má ṣe bá ẹlẹ́gàn wí, kí o má bàa kórìíra rẹ. Bá ọlọ́gbọ́n ènìyàn wí, yóò sì máa fẹ́ ọ. Fi ẹ̀kọ́ fún ọlọ́gbọ́n ènìyàn, yóò sì máa gbọ́n síwájú. Kọ́ ènìyàn olóòótọ́, yóò sì máa fẹ́ ọ. Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, àti ìmọ̀ ẹni mímọ́ ni òye. Nítorí nípasẹ̀ mi ni ọjọ́ rẹ yóò máa lé sí i, àti ọdún ìyè rẹ yóò sì máa lé sí i. Bí ìwọ bá gbọ́n, ìwọ ó gbọ́n fún ara rẹ. Ṣùgbọ́n bí ìwọ bá ṣe ẹlẹ́gàn, ìwọ nìkan ni yóò rú. Ẹ̀kọ́. Kí ló túmọ̀ sí láti bẹ̀rù Olúwa? Ó jẹ́ láti fún un ní ọ̀wọ̀, ọlá àti ẹ̀rù tí ó tọ́ sí. Ó jẹ́ mímọ̀ rẹ̀ fún ẹni tí òun jẹ́ àti ohun tí ó ti ṣe fún wa. Ìbẹ̀rù yìí kìí ṣe ojo, ṣùgbọ́n ó jẹ́ ìfẹ́ láti fi ọ̀wọ̀ fún. Nígbà tí a bá ní ìfẹ́ Olúwa ní tòótọ́, a ó wà láti tẹ́ lọ́rùn nínú gbogbo, gẹ́gẹ́ bí Jésù sọ. Bí ẹ bá nífẹ̀ẹ́ mi, pa àwọn òfin mi mọ́. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 15. Ẹni tí ó bá ní ìfẹ́ tí ó sì bẹ̀rù Olúwa yóò gbé ní ìgbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀. A sì máa rìn ní ọ̀nà tí ó ṣe àfihàn ìwà mímọ́ rẹ̀. Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Àwọn tí wọ́n bẹ̀rù rẹ̀ tí wọ́n sì ń ṣàṣàrò lórí ọ̀rọ̀ rẹ̀ kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye àtọ̀runwá. A rí ìṣúra wọ̀nyí nípasẹ̀ kíka ìwé mímọ́ lójoojúmọ́, gbígbàdúrà, àti jíjẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run darí ìrònú àti ìṣe wa. Ìbẹ̀rù yìí máa ń pa ọkàn wa mọ́. Ó ń ràn wá lọ́wọ́ láti mọ ohun tí ó tọ́ àti ohun tí kò tọ́. Ó sì ń jẹ́ ká máa rìn ní ọ̀nà tó lọ sí ìyè. Ààbò Ọlọ́run tún wà fún àwọn tí ó bẹ̀rù Olúwa. Onísáàmù náà kéde pé áńgẹ́lì Olúwa dó yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká, ó sì ń gbà wọ́n. Nígbà tí a bá bọlá fún Ọlọ́run, a pe ìwàláàyè rẹ̀ sínú àwọn ìgbésí ayé wa ojoojúmọ́, àti pé wíwà rẹ̀ di àpáta wa. Ìbẹ̀rù Olúwa ni a ṣe àpèjúwe bí orísun ìyè. Ó ń pa wá mọ́ kúrò nínú ìdẹ̀kùn ikú, ó sì ń tọ́ wa sọ́nà kúrò lọ́wọ́ àwọn ipa ọ̀nà apanirun. Ìwé òwe orí 14 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ àmúrelé. Ìbẹ̀rù Olúwa mú wa mọ ọ̀nà ìgbésí ayé, ó sì fà wá sínú ìdàpọ̀ ìjìnlẹ̀ pẹ̀lú rẹ̀. Àdúrà. Jésù Olúwa, fi ìbẹ̀rù Olúwa kún ọkàn mi, tí ó mú ọgbọ́n, ìgbọràn àti ààbò wá. Ràn mí lọ́wọ́ láti bu ọlá fún ọ nínú gbogbo èrò àti ìṣe mi. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.